Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́ fún àánú ojú rere tí a rí gbà tí ẹ mú wa rí ọjọ́ ìṣẹ́gun. A dúpẹ́ fún àwọn ogun tí ẹ ti ṣẹ́ fún wa. Ogun ilé, ogun oko, ogun àwọn tí ó dìde sí wa tí ẹ̀yin Olúwa pa lẹ́nu mọ́. A fi ògo ìyìn àti ọlá fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lénìí, ẹ jẹ́ kó ṣe ọkàn àti ara wa ní rere. Kí a jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹrin. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹrin. Àkòrí ju àmì òróró lọ, ju àmì òróró lọ. Àkọ́sórí: ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nígbà tí a ò mú bíbélì kíkà, àkọ́sórí wa ni a mú nínú ìwé orin Dáfídì, orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkarùn-ún. Orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkarùn-ún. A ó wá mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì kan náà, orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkeje àti ìkẹjọ. Orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkeje àti ìkẹjọ, tí ó kà báyìí pé: ìwọ fẹ́ òdodo, ìwọ kórìíra ìwà búburú. Nítorí náà ni Olúwa Ọlọ́run rẹ ṣe fi àmì òróró ayọ̀ yàn ọ́ sólórí àwọn ọgbà rẹ. Gbogbo aṣọ rẹ ni ó ń run tùràrí àti aloe àti kásíà. Láti inú ààfin ẹ̀yìn ẹ̀rí jáde ni wọ́n gbé mú ọ yọ̀. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa lẹ́ni ọjọ́ ìṣẹ́gun. Nígbà tí ó bá dé ibi ìfàmì òróró yàn, Ọlọ́run pọ̀ ní oore gan, tí yóò fún ọ ní ọ̀pọ̀ yanturu. Ó fi òróró yan Dáfídì ní ojú àwọn arákùnrin rẹ̀ ní ìwé Sámúẹ́lì kínní, orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlá, àti gẹ́gẹ́ bí ọba lórí Júdà ní Sámúẹ́lì kejì, orí ìkejì ẹsẹ̀ ìkẹrin, àti lẹ́ẹ̀kan sí bí ọba lórí gbogbo Ísírẹ́lì nínú ìwé Sámúẹ́lì kejì, orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹta. Ọlọ́run kàn ń da òróró lé lórí ni. Nínú Iṣẹ́ àwọn Àpọ́sítélì, orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkejìlá, Bíbélì wípé ó fi àmì òróró yan Pọ́ọ̀lù débi wípé aṣọ ìnújú rẹ̀ mú aláìsàn láradá. Nínú Iṣẹ́ àwọn Àpọ́sítélì, orí ìkarùn-ún ẹsẹ̀ ìkàndógún, ó fi àmì òróró yan Pétérù. Tí ohunkóhun tí òjìji rẹ̀ bá fara kàn gba ìmísí nípa ìfàmì òróró yàn náà. Nígbà kan tí mo ṣe àbẹ̀wò sí ọ̀kan nínú àwọn ọmọ mi ní òkè òkun, mo rí obìnrin mẹ́rin. Wọ́n ń lọ sókè sódò nínú ilé ìdáná. Mo rò pé kí ló dé tí ìyàwó rẹ̀ ní ọ̀pọ̀ ènìyàn tí ó ràn án lọ́wọ́ láti ṣe iṣẹ́ oúnjẹ fún mi, láì mọ̀ pé àwọn obìnrin mẹ́rẹ̀ẹ̀rin ti ń gba Ọlọ́run gbọ́ fún èso ti inú. Lọ́rọ̀ kan ṣá, èmi jẹun, mo sì lọ. Lẹ́yìn tí mo lọ ní kọ̀ọ̀kan, àwọn obìnrin náà jókòó lórí àga tí mo ti dìde. Lẹ́yìn oṣù mẹ́sàn-án, 3 nínú wọn gbé ọmọ wọn dání, nígbà tí ẹ̀kẹrin náà bímọ ní oṣù 3 lẹ́yìn àwọn 3 àkọ́kọ́. Láti ìsinsìnyí lọ, ibi gbogbo tí o bá gbà kọjá yóò gba ìfàmì òróró yàn ní orúkọ Jésù. Bí o bá fẹ́ irú ìfàmì òróró yàn yìí, o gbọ́dọ̀ ṣetán láti gbé ayé ìyàtọ̀. O kò lè wà nínú ìfẹ́ pẹ̀lú àwọn nǹkan ti ayé kí o sì máa retí láti gba irú àmì òróró yìí. Àwọn tí àmì òróró wọn kún fún àkúnwọ́sílẹ̀. Àwọn tí àmì òróró wọn kún àkúnwọ́sílẹ̀ ni àwọn tí ń gbàdúrà, tí wọ́n ń gba àdúrà àti ẹ̀kọ́ Bíbélì ti di bárakú fún. Pẹ̀lú Pọ́ọ̀lù Àpọ́sítélì sọ nínú Kọ́ríńtì kejì, orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n: nínú làálàá àti ìrora, nínú ìṣọ́ra ní ìgbàkúgbà, nínú ebi àti òǹgbẹ, nínú ààwẹ̀ ní ìgbàkúgbà, nínú òtútù àti ìhòhò, pẹ̀lú nǹkan wọ̀nyí tí ó wà lóde,
ẹ̀yin tí ń wọjọ́ tí mo ti ní ojoojúmọ́, èmi kò yéé ṣe àníyàn gbogbo ìjọ. Ọlọ́run náà sì fi irú àmì òróró yìí fún àwọn tí ó fi ara wọn jì fún pátápátá. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní gba àmì òróró yìí, rí dájú pé o lò ó kí ó má bàa dínkù o. Gẹ́gẹ́ bí bátìrì ti ní òdiwọ̀n ọjọ́, àmì òróró náà ní òdiwọ̀n iye ọjọ́ o. Lo àmì òróró tí Ọlọ́run fi fún ọ fún ògo rẹ̀ kí o má bàa pàdánù rẹ̀. Kókó àdúrà: Baba, jẹ́ kí n kún àkúnwọ́ sílẹ̀ pẹ̀lú àmì òróró rẹ. Baba, jọ̀wọ́ jẹ́ kí n kún àkúnwọ́ sílẹ̀ pẹ̀lú àmì òróró rẹ. Kí Olúwa kó fi àmì òróró rẹ̀ kún wa kí a kún àkúnwọ́ sílẹ̀. Mọ̀ọ́dé kẹ̀ pé ojú ni àlàáfíà. Ibi tí a ó fi àdàgbà ètò ọ̀run ṣíṣí ti èní rọ̀ sí lélẹ̀ nígbà tí a tún máa pàdé lọ́la. Olúwàbùkọ́lá Ayako tẹ̀mí sí ìyá yẹn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ yẹn ni rere yóò ka ọ̀run ṣíṣí ti èní. Ó dàbọ̀.